bá ní kò ní rí bẹ́ẹ̀ tó bá rí bẹ́ẹ̀ nǹkan, tá bá ní ó máa rí bẹ́ẹ̀ tí ò bá wá rí bẹ́ẹ̀ nǹkan, pẹ̀lú nǹkan tí bàbá tó ń fẹnu wọn sọ yìí, bàbá mà mọ nǹkan tó ń ṣẹlẹ̀ kó tó di wípé bàbá Bọ́lá Ahmed Tinubu kó tó débi tó ń dé yẹn, àwọn gógógán ní Oòduà torí ẹnu wọn náà fi sọ. Wọ́n dẹ̀ wá débẹ̀ tán.